رمضان أحلى أيامك بارك هالمولى وأدامك الجنة تعطر أنسامك ومحلى صيامك محلى قيامك يا رمضان أحلى أيامك بارك هالمولى وأدامك الجنة تعطر أنسامك ومحلى صيامك محلى قيامك صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر وعلى تمرة من إيدك الفطر على حبك وخيرك وسلامك نحلى صيامك نحلى قيامك المولى يعطر أنسامك يا رمضان أحلى أيامك بارك هالمولى وهدامك الجنة يا رمضان أحلى أيامك بارك هالمولى وأدامك الجنة تعطر أنسامك ومحلى صيامك محلى قيامك يا رمضان أحلى أيامك بارك هالمولى وأدامك الجنة تعطر أنسامك ومحلى صيامك محلى قيامك صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر وعلى تمرة من إيدك الفطر على حبك وخيرك وسلامك نحلى صيامك نحلى قيامك المولى يعطر أنسامك يا رمضان أحلى أيامك بارك هالمولى وهدامك الجنة صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي خلق الإنسان وكان عليه رقيبا ثم الصلاة والسلام على من كانت بينه وبين ربي الخلة وسماه أبيبا صلوات الله عليه وعلى آله وأصحابه أجمعين أما بعد هذا هو فورون أن يورون وبا توتوني وبا توتوكي وبا توتوني كي أقبادي ولورون لوري تواليني Oba yi lo ba to da omi eniyan lo da emi lo da iwo na o wa da wa ko ju wa le lasan bi ka mo si bo ti wa o wa je ni ti so wa gbogbo ri lo bi bo wa o mo ba moju to ike olohun oro olohun ko ba na bo muhammad sallallahu alaihi wasallam anabi ja se pe ntin be la arin wa tolohun oba olohun nikan lo ye ko ye nikan ti tolohun oba fi pe lo re re ore ayo ike olohun oro olohun ko ba na bo muhammad ko mo lo yo ni ko ba bo ara ni ati gbogbo ọmọ àti ìyàwó àti àwọn sàábì àtàwọn tábìrún àti tábìrún tàbíyìn títí tí ó fi di ọjọ́ ẹ̀sán gbogbo mùsùlùmí òdodo ọlọ́run mọ́ ṣàbáwá kí gbogbo wọn awakíra wa káàbọ̀ sí orí ètò wa ètò ẹ̀kọ́ sí islam islamic knowledge foundation gẹ́gẹ́ bí a ti máa wá bára wa tí a máa ń mú nǹkan wá lọ́tún fúnra wa awakíra wa káàbọ̀ sórí ètò náà ẹ jẹ́ ká jókòó ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká farabalẹ̀ wọ̀ ká fi gbọ́ ta mọ́ wá fúnra wa lénìí kí ni nǹkan náà òun náà ni ọ̀rọ̀ ọlọ́run ọba òun náà ni ọ̀rọ̀ tó jásí pé kò ní tẹ́ kò ní tí títí tí ó fi lọ́jọ́ gbé ẹ̀kíyàmà òun náà ni alukur'an kẹ́rìm ẹ̀ ẹ́ jẹ́ kí alùpùpù ṣe ayé papọ̀ ká jókòó pẹ̀lú alùpùpù
ni o ni pẹlu kulọdọ ọlọrun a fẹ lọ síbi ọrọ ọlọrun ọba ti ọlọrun ọba sọ fún anabi muhammad sallallahu alayhi wa sallam nínú alqur'an alkarim nínú qur'an chapter 17 verse 37 suratul isra'i ti ọlọrun ọba sọ fún anabi muhammad nígbàgbé wà látẹkí fúnmalẹ sàlẹkà bíi ilmun inna sam'a wal basra wal fuhada kullu ulaika kana 'anhu mas'ula ayayi aya ọlọrun ọba sọ fún anabi muhammad tó fi kọ anabi muhammad wa ni kó fi jíṣẹ fáwọn alùmọ rẹ ayayi ni islamic knowledge foundation olùwọ fẹ kí wọn fẹ ṣàlàyé ẹ fún wa wọn fẹ ká mọ pé kí ni bẹ ń bẹ ayayi wa sí ibi a ti fẹ lálàyé ẹ gbọ kò sí ibi a ti fẹ mọ ẹyàfi kárí ẹni tí ó jòkó tu alukur'an tó jásí pé ayatu ukáni ti máa alukur'an dáhìmẹ àwọn afáwọn amabawa tí a gbé wa lẹni alukur'an làwọn jòkó ti ní gbogbo ọgbà lálẹ lọsàn lóru wọn ò ní nǹkan mi tí wọn jòkó ti bá sọrọ ọrọ wọn ba àwọn náà ni àwọn olólùwà fọdílẹtù dọkítù àwọn bàbá wa tí a fi ọwọ àtàkùnlé tàbí dárúkọ wọn fọdílẹtù dọkítù habibullahi hashim al-imam adamu allah hayata tiwọn wa jẹ wọn asisi rọbi tọtù al-nigeria lihabakutu al-qur'an al-karim ورئيس معهد الإحسان للقراءات القرآنية بجمهورية مصر العربية بالقاهرة أما باوي أوني أقوى سوري تونيني تي أبادو كي بيون بيون مي بيون روتي مي بادو يبعد أولو مبا بيلا تي بادو أما باوا أما كنت دي بي أفي رولي فوا تي مو مبا ينني مبا كي أبو ولو تي مان كي نوا كي أبو مبا سلام سيلي أما باوا يلاكم يبا سلام سلام يوفي بومي السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. هو أنا بوانا نيتي بوي. فلنت الدكتور. أروم سجاري ب. أباتيو بيك على فسين. تجاي ملء. أروم سويدو كناي لاي. أتيري لو نملء. أتيري لو لا تناوا. أروم جا في سوا تجاي لاي. إذا بطري أروم. أي أروم وبا. تي أنا سودا في في. أروم لا في كلا وسلاي. كمو كوري. Fún ogun ọmọ àlùmọ̀ lápapọ̀ kí wọ́n jàǹfààní níbẹ̀ kí ni èròpà ọlọ́run ọba tí ó fi fún àlọ́wà mahama ní àyà yìí tó fi ní kí àlọ́wà jíṣẹ́ rẹ̀ bára ayé ẹ̀rá kò tó ọ̀rọ̀ ẹ̀dẹ́ kí a gbádùn yìí dáadáa kí a fi fàjà tó fàtọ̀ ìmọ̀ ṣùkú rẹ̀. alhamdulilayi wa kafa wa salatu wa salamu ala al-mustapha wa ala alihi wa sahbihi wa man kutafa. adúgbò fún ọlọ́run ọba wa. alhamdulilayi. Adúpẹ́ tó pọ̀ fún ọba wa tó dá wa. Alhamdulilayi. Olóòtú. Ẹ̀yà kúrò lọ. Àwẹ̀ náà máa di mẹ́fà lónìí. Ó di bàbá. Ó di sá. Adúpẹ́ fún ọlọ́run ọba. Adúpẹ́ alhamdulilayi. Ọba tó kira rẹ̀ tó yinra rẹ̀. Alhamdulilayi. Tóní tàbá àwọn kẹlẹ́ bíi ìdíyà ní ìlú Mọ́lẹ́kù. Àṣẹ́gbẹ́ yìí ó dinú Ramadan ìkápá rẹ̀ kò dọ́ta wa. Ọlọ́wà àwòkọ́sẹ̀ dáadáa ìmọ̀lẹ̀ ayé àti ọ̀gbìn ní àkìyàmù ọlọ́mọba kì í ọlọ́mọba sì bí ó yé wa pé ta la nàbì sọlọ́lọ́ àlẹ́wọ̀sẹ́lá wọ́n lè bínú mọ́kùnrin ní àrọ̀ òfò ọ̀rọ̀ yìí sọlọ́lọ́ àlẹ́wọ̀sẹ́lá ẹ̀rí rí gbogbo àwọn aráalé ànábì ọlọ́wọ́ amẹ́jọ àwọn náà lẹ́nu ẹ̀jọ́ ọlọ́wọ́ àṣìwọ̀sẹ́lá lẹ́yìn ẹ̀ ni mo wá kí gbogbo ẹ̀yìn tí ẹ̀sẹ̀ ètò tí ó dùn tí ẹ̀sẹ̀ bẹ̀ kalẹ̀ báyìí àdúrósùn ìsìlámì yàrí ẹ̀kọ́ ìsìlám tí mo gbà olóòtú tí mo bá ń jẹ́rìí sí mo tọrọ àdúrà fún yín púpọ̀ ọlọ́mọ sàjẹ́ bá níbi títí nílé ẹni rẹ ní gbogbo ilẹ̀ yorùbá ẹni káwọn èèyàn máa ṣàǹfààní ọ̀rọ̀ ọlọ́run gbogbo ibikíbi tí yorùbá wà láyé tí a ti ń káàárọ̀ òjíire tí mo gbà wọ́n ní káwọn sọ̀rọ̀ ọlọ́run ọba fún yín mo sì máa gbé sáfẹ́fẹ́ ọlọ́mọ sàjẹ́ bá níbi títí nílé ọlọ́mọ sàn ní ẹ̀sán bárakà ẹ̀ láwa náà tẹ wá pè náà ẹ̀wọ́
43 degrees Celsius. Tí yóò fi mọ̀ pé tí yẹn bá jókòó tọrọ ọlọ́run gbogbo ẹja jókòó ọlọ́tọ́ náà lè léèmì olóòtú ọgbà nìyà tí ẹwà pẹ̀lú ìdíyà ọ̀rọ̀ tó lọ́wọ́ ọba lè léèmì tí yẹn bá fi wá jókòó tọrọ ọlọ́run bá ní àwọn arábí bónọ́ọ̀sì tí ó fún un ọwọ́ ní àgbẹ̀dẹ́ náà yàtá mẹ́rin náà lọ́kọ́ wílà orísun ọgbọ́n ni aláwọ̀ akọrọ orísun ọgbọ́n orísun ọmọ ẹni àtòyé àti mọ orísun àlùbáríkà ni aláwọ̀ akọrọ inú tèmi àwọn ọmọ ẹni tí bá wà ní àwùjọ kùrán aláwọ̀ akọrọ lọ́ba pé èyí ti àlùkùrán ni. sẹ́ẹ̀rí tí ọ̀rọ̀ tí mo ń bá lọ tẹ̀wá mi láwùjọ àlùkùrán láwùjọ àlùkùrán ni ara mi àna ya aláwọ̀ akọrọ torí pé kó làwọn náà ti fẹ́ jẹ́ inú ọgbà alukur'ani la fẹ́ wò ọgbà alukur'ani ta wá fẹ́ wọ̀ yìí ọkẹnu púpọ̀ ó sì kẹ̀yìn olóòtú ọwà pẹ̀lú kúmọdé ọkẹnu ọkẹnu ó sì kẹ̀yìn bẹ́ẹ̀ sí ọwà pẹ̀lú àwọn tí wọ́n wà náà sí ẹ̀yìn wọ́n pẹ̀lú wọn ó sì gbẹ́gbà alukur'ani ṣá ọ̀tàrà. àwa mú inú góòlù tí ọlọ́run bá dà kalẹ̀ fún ẹ̀ àwa fẹ́ mú ẹyọ kan bẹ́ẹ̀ o ti pọ̀ tó o ti pọ̀ tó ìyọ̀kan péré la wá fẹ́ mú ọmọ bẹ́ẹ̀ a lè mú gbogbo ẹ̀ kan kí ta fẹ́ mú ìgbà kódà tó yẹ bá tọwọ́ bọ̀ láàrin oṣù kan sì ṣe lọ sí aláwọ̀ akọrù ṣùgbọ́n wa padà a wà mú ìyẹn tí ó ṣàǹfààní ká tètè mú bẹ̀ ẹ rí àyà tí ẹ múnú sọ́tò ìṣòro yìí ẹ dákun gbogbo ẹ tó bá ní quran kó náà bẹ́ẹ̀. ó sì kó kó quran 17:37 sọ́tò 36 ni 36 ẹ̀rí kó náà ó sí alukur'an yẹn rẹ̀ ó sì ayé ti dẹrùn ní ìsìn léde lọ́wọ́ quran bí abíyèsí léde ìgbó quran bí abíyèsí léde yorùbá bí abíyèsí léde yíwọ́n bí abíyèsí níta fún wọlé ní ẹ̀rí wá rí àyà tá a fẹ́ mú yìí àyà náà mo fẹ́ ká gba bí ọ̀nà mẹ́ta wọlé ń bẹ̀ torí pé téèyàn bá tajà fún yẹn olóòtú ìwọ ìwà pẹ̀lú yìí ìwà tajà téèyàn bá tajà fún yẹn olóòtú olówó ọjà fún kó lè máa tó rà fẹ́ẹ́rà torí pé lóko ìwé pé akíní ẹfẹ tún fún abẹ tá a gbọrí ṣùgbọ́n kò sí tá a gbọrí áfíríkà máa kí ni jẹ́ importance àmìyà nta fẹ́ pàtàkì nta àyà tá a fẹ́ lù ẹ̀rí ká tó ká àyà yẹn ọlọ́run ọba ó kún yín púpọ̀ pẹ̀lú àyà tẹ ń wù ọba ànámu ó sì tún bá àsìkò tá a ń lò yín yóò tún máa bọ́ọ̀lù àmú ká tó wọ inú àyà yìí mo fẹ́ ká wo pàtàkì nǹkan mẹ́ta táwùjọ wá fi ní ìdí àyà tá a fẹ́ wù àkọ́kọ́ ń bẹ̀ wípé nígbà tí wọ́n bá wà ní àwùjọ quran gẹ́gẹ́ bí àríwòye mi nínú alukur'an àti hadith àníbi wa muhammad sallallahu alayhi wa sallam ìbejì náà méjèèjì bẹ́ẹ̀ sà mo rí pé ọ̀nà mẹ́ta lè yẹn lè gbà wo àlìjẹ́nà tí ó sì ní wọná olóòtú ọ̀gbọ́n mi yẹn lè ló bá pè é yóò gbà wọ àlìjẹ́nà tí ó sì ní wọná mẹ́tẹ̀ẹ̀ta ìwá rẹ̀ ń wá tó tẹ̀léra wọn tí ọ̀nà kan bá ti lè tì àfikún ya wá bí ó ṣe sí padà kó tó bọ́ sọ́dọ̀ kátìká fi lè máa ìmpọ́tànsì àyàtà àyàtà ẹ̀rẹ́ lákòókò ni ọ̀nà tawhid ìmọ̀lẹ́yìn lọ́kàn kéèyàn gba ọlọ́run ọba lọ́kàn àkọ́kọ́ nù ni ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ iná ni ọ̀nà ìbàdàtì iná làwọn àbádà tá à ń se àwọn ìjọsìn tá à ń se
alakoko imolon lo ko lo ni atana bi re e ke ni be la won jo sin tan se e te bi no awe da wa yi mo tan ki a ki da lo umra da fi si zakara ni la sada ko pa nkan won ni ji nu e wa ro na ke ta wa ni aye e fe tu o lo sa mi wa ra na fe mo ola keta yani almuamalat Allahu akbar Allah ituma le sahaba ala le ina ni pe ajo se ko laarin ara wa ajo se ko laarin ara wa ni ara wa se po ti fi ni ma wo lo to gege bi bi alaida Allahu akbar bi se ni ma le o nu ti oda so lo to wa bi alaide ni ataki sira wa ko sira wa yo Allahu akbar alukum ola ya ife tu Allahu akbar ese le ya ko le ninu ni e re ke ji mbe ni mi pe aya ife tu dangwe ni transparency and accountability Allahu akbar Allahu ama ti en lo emi eri mu o lo ti mo ran se ju e fa Allahu akbar aya ife tu ko la se kapo ya won kapo ya won kan aya ko la ise fi dudu pe fun fun ka ma fi to dudu si nu ba tun fun ti ta Allahu akbar mi ya wa pe ko di meji e re de ke da me ti ka ya ife tu fa e o ko na ujo wa o se la lafia Allahu akbar ko ni o ni wa o se da Allahu akbar tori pe mani bi inu ile obadun bi igbe igboro ri ko lo to obo biye baba igbo yesa ara ti ya ye fe tu fa na ni bi pe mo to le le ma e awon iya ara to lo mo ba se fun aye Allahu akbar nya ni balaja la kare ijo se le sun ye sun ye kan ye olorun Allahu akbar gbo be ni baba ko la o di meta o di meta ni Allahu meta ni e wa fi kan lodo ara yi awon iya to lo mo fun wa bo la ti balaja be o se le kan wa sun sun ani bi ya olorun ko na so wa nbe ko lo pe ko lo se ngbo bi ya ya ko me ni sa o ya ko sa ko sa si ale wa ni janna amin ese meji lo fi mole Allahu akbar ile ku meji lo ni Allahu akbar meji jina la wa gba wole ko ra gbo do gba kan wole ka fa tele ya ku o yo lo ju ya ku Allah ta'ala ala ko ko ni wala taquf ma laysa laka bi ilmin ala ko ba so fa ke wala taquf ma laysa laka bi ilmin ala ko ko to na wa ba fe ju we fun a ina ni ke transparency mo la ko ko re transparency Allahu akbar oba na fe ju we fun a wi pe nti oba so ju re mo so ko so ife in ti o ba yi o ti o ba yi o mo so ko yi o Allahu akbar in to ba ma mo so ko ma Allahu akbar ti o ba so ju re Allahu akbar to gbo mo so ko gbo Allahu akbar transparency na ti transparency only sir transparency ma ko ya wo ko ya wo nkan o de ni ka ka ko ya wo e ka ka ko ya wo ele ni ile ko akoko akoko nu ta fe gba wole nu mejeji ya ku ko ta ala ya ku ko ta ala wala ta ku fu ma laysa laka bi ilmun ti wa ni ko se wa ba se wa ka ale to je transparency a wa wa mo offices kan je pa na wo wo mbe aya ko mo to mo boya na wo na wo office da wo yi a wa ma tankara ya ife no kokan o yo lo ju a mo so a ma tankara e fu a ma ka so leti ni a leti e office da wo sa wo wa a ni ka ba wa ran wa leti Allahu akbar ara ti la won need office akoko a ti ran wa leti Allahu akbar a ma da ma alelo da ma àwọn àfa àwọn àfa wa àfa pa wa àfa àfa tọrọ bẹni kọkan wa ni àwọn yàkùn lọ ta wàá ká gbèsè ọjà mọba lọwọ ẹni tààtà tààrà àwọn létí ni wípé ẹjẹ ara ti ayé ayé kó o là fún ọ̀sẹ̀ ní iyọ̀ ní ti bẹnu àlùkò àárín kọ́ yọkù mẹ́ torí ní tí ó jẹ́ ẹjẹ àjọ kankara rẹ̀ fún àwọn aláàtà kó fún máa lẹ́ sàdáka bí ìlmọ̀ ìwà àfa sọ ti gbọ́ mo náà ti sọ fún ọ ẹ bí sì ti ẹ dáwọ́ kọ́wọ́ ọ́fíìsì ẹ̀ nù Allahu akbar bó o là fà ò ṣe ní fikún tí ń bẹnu àlùkò àrà àtàdí ìṣẹ́ ànẹ́bí torí tí ó jẹ tí ó jẹ ẹ tọ́lọ́ òun ò wí tánà bí ò wí ẹ̀gbọ́n mi yé o yọ owó ọpẹ́ náà ó wà mọ wí bó o ní àfà ò ṣe ní ìtọ́ pé tó ìyá kan ló gbé aláàmì ní tiẹ̀ wá bá aláàmì rí ìṣe rírè tọ́sẹ̀ ní pé àgbà ní sèé sí ara ní kò ní pé ní sèé kọ́ ara ní sèé kọ́ ara ní bí pé ọwọ́ alábà ní sèé sèé ẹnu rẹ ti bàjẹ́ àgbà ní sèé sí ara sèé ara ngbàngbà tó wá sèé sí ara tó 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 ìyá kẹ́mi tẹ̀lé bọ́nà náà ṣe rí
en to wa di oro na o si ala nu ya yin ni yo wa ko ha le gole te no wa de o gole pe ah ya won si wi na ah mo wi be na wala ta kif ma laisa la kabi ilmu Allahu akbar kama ko lo ke ya la ko ta sa wa office ya wa fa Allahu akbar yin ti o soju e ma so ma so o ri ma so ma so o ri ki lo ri ma so ma so ma ya office ni ya ko lo office ya politician awo se lu wa awo lo se lu wa ya wa ko ta ka do lo won na awa na ni die awa ta ka re ba ma Allahu akbar tu ma ra won gaga ni to lo ma so fun yin bi ni taqufu ma laysa laka bihi ilmu Allahu akbar asko ka be mi ni boy Allahu akbar wa paroma ra won bam mo tun o le se o tun o se mo wa paroma bam ya so fun ayi to ku pe ta se yi wa kula mi ti so se lulu mi na ti mo paroma ra o paromo paro si ri kini mo se mo se mo ti fe no ya won be bam e ya wala taqufu ma laysa laka bihi ilmu Allahu akbar ya yo fi si mi awon ya lo ja mama wa lo ja o ye ka ya ta ka ara awon ni ka ta ka ara ta ka ya pesa nda na ni je ta ta lo wa wa ta ka re ba wa ya pe yin ya wa ta ji lo do yin ami e ma ta e ma ji ami si pe ma to ri pe ta ja e wa so customer pe so re ti be lo gan ah gbo ja te ara lo be a si ki yin ni lo e wa ja ta ka e wa la ta ko fu ma laisa laka bi ilmu in to ma to to so ju re na so mo paro mo la ti ji to ri pe o fe ta kuda Allahu akbar o tun gbami ya mu Allah ta'ala ya kan office mi ya amo ni si owo to ra da lo wa ta jo wa ni ni be ni sa awujo na ni be sa society na no be ni sa ka ka na ya ya be ta awujo no be e ja wa so fa na baba mechanic Allahu akbar o to ni model yo ko to ko so ba sa pe je je fun tire Allahu akbar tire lo ko lo ko to ko bi ba de o wa so fo lo ko wi pe mo fun tire lo ba jo ni e pe oko te gbe wa as f fo wo die fun o si nda mo wo me ba yi yan ka to ba je ibi ti n bito ti ibi to ti ni ati ba suppression ibi ti oye won na pa won na pa la won na pa ta ki o po se yin du elomi o tun gbagbe ade gan sinu gbagbe ade sinu e e ja ta ka e fun wa la ta ko fun ma e sa la ka bi ilmu ta to e fa won na ya ko ma ba office ta tun wa wo da awon office ti tun be ni ni odo wa e o ti odo ma ti do ti awon teachers Allahu akbar ra won na ri ayi awon oluko awon oluko nti o ye wo na ma so po o ma o da n ko o mo lati aru ma tori o pada ri asun olola Allahu akbar e ya ko ko wa la ta ko fu ma laisa laka bi ilmun mo be se an da won so mo be se an mo se se mo le be be se an go won won go sa so ko wa ka so ro oro olon ni olon lu wo office te lu wo office to mo to se so ro re fun ayi inu yara mi aye je oro olon ra olon mo ba ni se pa fi be ni ka wi awon olon ba ni ba wi ni pe nti o so je ma so to ma ma so pe se kini ma so ko ma e wa dia fara ni practical exam ya ko pa mo office ko da wo po gan ni e ja se ni ja se ati be be lo mo office do kuna ina wala ta ku fu ma da isa da ka bi ilmu Allahu akbar e ri ade sallallahu alaihi wasallam ko ra ma fara wa ni practical exam bi ya ko ko je ni na nzo e ja ya pe re la ya ne bi Allahu akbar e ri do kan hadisi ninu sahih bukhari lo wa sahabi agba to si gba wa o na ni imran bin husayn allah akbar imran bin husayn ayo la ko o husayn ni se husayn ti ti o husayn lo rodi allah anhu rodi allah ta'ala ali e wa ni to se le ana bi kino fa ma to ma ta ni masalasi allah akbar bi rodi allah allah ma si ti mata ma wa kino da Faro aro bi da mu'tazila. Yaqulullah. Ana bi kiro da ugba so ha ba kiro da. Mo wa ko nta to wa ni gungun masasi. O nda du se be kan. Da du se be kan. Ro aro bi da mu'tazila. Da mu yusaddi fi alqawm. O ba mi ba mo lu ba ko. O lo ti ko ba ja wa tan mi. Yaqulullah. A o ko fe gba ni bota ko ma be feri bota. An ki mo be ya wo je. Se to kiro wa. To kiro lu. E wa wa ni sallallahu alaihi wasallam. Ana bi wani. Ana bi wani. Wo ya fulan. Kiro de to fi kiro pe ra mu yin.
inu awon ijo mi ya ti ya won ti ya en ti o de lo de gbe ki ama so lati yo yo ko nude wa se ya yo ko awon re de wa se ada yo ko awon sakato yo de wa ya ti ko nsha da mahala a olo wa ni la ba ya o ti bu la ba ya ni so re de ni o si ko si so ju e ko so ju e to so na ba re so ju e wa da mahala a eni to pa ro no ti o se to no se oro se si na ko se na mi se lo mi se lo fa te ko ba pa na ma ra se ja re le o ko re ba si lo o si di be akala mala hada gbogbo en gbogbo to ko se olo ti je wo mo mele o fun mo mo ta ele mi o ti so pe ko mo da ko mo wa gba ma ko mo wa gba me ba se to sa ko kala ma wa sa fa kala ma hada a ele yo de ko te je si le o ti pa mo ele to ra ba hada allo ele yo na ki na wo si ọmọ ọmọ tó ń lọ nípa sẹ́jì ọ̀rá ń kó ẹ wá ọmọ tó náà wọ́n ṣe àmì láìka wọn wà mú hasanati aláwọ akọrọ àwọn ọ̀run tó kó dé àwọn àwẹ̀ tó kó dé wọn wà mú bẹ́ẹ̀ kálukú ẹ̀yàn ẹ máa gbẹ̀ tọ́ yìí wọn máa fi dí àwọn ìsọ̀rọ̀ tó sọ gbogbo ẹ̀ náà bá wa tán tó ti pàwọn yẹn tó kù tí wọ́n gbẹ̀ tọ́ lọ́dọ̀ rẹ̀ wọn wà mú àwọ̀ yìí pé tọ́ sẹlẹ̀ ni pé aburú tẹ̀yìn ṣe láyé ti yín ẹ já di lórí tẹ ẹ ká di lórí tẹ o lè fú yẹ kó balansi ọ̀run wà ọba tí yóò mọ̀ wá tẹ́rin ọba ní òsìfẹ́ àánú òsìfẹ́ fọ̀rọ̀ àwọn ọjà sí dáadáa ọlọ́run á fi ọkàn sí ibẹ̀ yẹn látà pé etí àtọ́jú kí n tọ́ba ti gbé lọ fọ́kàn náà ni ó gbé jáde pẹ̀lú ògùn ọlọ́run a tún máa gbádùn wọn sí níwájú sí lágbára ọlọ́run pẹ̀lú ògùn ọlọ́run a tún máa tún yín pèsè àkọsí dáwà lójú pé dáwà lóhùn ọlọ́run lẹ dáwà lóhùn lára wa àtó pé ọlọ́run ọba lẹ dá lóhùn ọba tẹ wá dá lóhùn ọba tó ní ẹ̀sán náà ni tó ní tí ẹ̀sán dáadáa tẹ́ ẹ̀ bá ṣe dáadáa báyìí ọba tí ìlọ́pọ̀ fún ọlọ́run sábà kẹsàn rẹ̀ fún mẹ́sà àdúgbò ẹ̀fún yín amọ̀ nílé ìlú ayé ọba tí ó lẹ̀ sọ́dọ̀ ọ̀rọ̀ mẹ́sà bá a sàyẹ́ lẹ́sàn rẹ̀ o ọ̀rọ̀lá ilẹ̀ ha ìlọ́lá ọ̀rọ̀ láti gbọ́ ẹ̀ gbọ́ra lé etí wa odòwò wa ojú wa odòwò wa ọkàn wa odòwò wa ẹnu wa odòwò wa ká mọ sọ nta àbàgbọ́ ká mọ sọ nta àbámọ̀ nta àbáyé ká mọ òye ká mọ láàrí nta àbàgbọ́ ká mọ làgbọ́ ntọ́kàn ntí àmọ̀ ọkàn wa máa ń ròó tí ò dáa nípa ọmọlàkejì wa ká ṣe dáadáa síra wa ká fífẹ́ bára wa lò ká sì ní mọ ọlọ́run lọ́kàn ká sì ní ọmọ bá wa ní láti gbọ́ lẹ́nu àwọn dọ́kítọ̀ wa yìí kí ọlọ́run ọba kí ó ṣe nírọ̀rùn fún wa kò bá dájú wa nínú àwẹ̀ ìkọ́ ọmọ sàgbà fún wa lọ́lá ìyá ha ìlọba kó tó di pé àwọn ọmọ burúkámsà ẹni bí sọ wa bí a ti mọ̀ pé ntẹ nífẹ̀ẹ́ sí jù òun náà ni ọ̀rọ̀ ọlọ́run ọba àti ìṣàlùkù alìkẹ́yìn wọn làbí wà gbogbo tọ̀ kẹ́lọ́ bí sọ wa àfi ọ̀rọ̀ ọlọ́run àfi ti tayé lọ́rẹ̀ islamic knowledge foundation wọn ni wọn fi tayé lọ́rẹ̀ kí ọlọ́run sàjà rí pẹ́sà ọlọ́run jà rẹ̀ mi yín lóko lọ́la ìdá ìlọ́ta pẹ̀lú ògbó wa máa fẹ́lẹ́ sí lọ kátó padà ara wa ní ìdí àsìkò yìí tíwájú bí ọ̀la pẹ̀lú àwọn afọ àtàtọ̀ mẹ́gbẹ́ wa hallo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. صحينا يلا نتسحر جمعنا على الله أكبر الله أكبر الله أكبر.
صحينا يا الله نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر وعلى تمرة من إيدك الفطر على حبك وخيرك وسلامك نحلى صيامك نحلى قيامك المولى يعطر أنسامك يا رمضان نحلى هيامك بارك المولى وهدامك